Ogbó atọ́, ogbó atọ́, ogbó atọ́. Ọláògún Adégbóyèga Ifátúndé lorúkọ mi. Olúayé ọba rẹ̀ Ògbóni Alájẹ́ Àgbáyé. Mọ́gàjí Ògúngbàìbí Alátìṣe Òjùgbẹ̀dẹ Elékùrọ́ ìlú Ìbàdàn. Kí ni ohun tí mo torí ẹ̀ wá ṣe àlàyé kékeré kan? Ìbéèrè tó pọ̀ níwájú mi ni wípé ǹjẹ́ tí a bá ti ṣe awo, ǹjẹ́ kò ṣe dandan láti pé kí a tẹ ifá? Ǹjẹ́ tí a bá ti tẹ ifá, ǹjẹ́ a tún lè padà ṣe awo? Kí ni ìyàtọ̀ awo àti ifá? Kí ni à ń pè ní awo àbí kí ni à ń pè ní ìtẹ̀nífá? Bí àsìkò bá gbà mí láti lè ṣe gbogbo ìdáhùn àwọn ọ̀rọ̀ yìí tán, màá ṣe díẹ̀ kó lè bá yé wa. Mo fẹ́ kó yé wa báyìí. Ifá títẹ̀, òun ni títún ìpín ẹni yàn láti lè mọ odù tó tẹ̀lé ìṣẹ̀dá ẹni wá látòde ọ̀run wá sí òde ayé. À ń tẹ ifá láti lè mọ ìrìn àjò ẹni, láti lè mọ irú ènìyàn wo ni mo jẹ́, ibo ni mo ti wá, kí ni mo wá ṣe lóde ìṣáláyé, kí ni èèwọ̀. Ọ̀pọ̀lọpọ̀ a máa la àwọn àdojúkọ kan kọjá tó jẹ́ wípé nítorí wípé kò wádìí ara ẹ̀, kò mọ irú èèyàn tó jẹ́, kò mọ nǹkan tó yẹ kó ṣe. Ọ̀pọ̀ lénìí òun ló ń ṣiṣẹ́ oníṣẹ́. Ọ̀pọ̀ lénìí òun ni ó ń kọjú sí àwọn àdojúkọ oríṣiríṣi. Yálà nípa ìgbéyàwó, yálà nípa ìrìn àjò ayé, yálà nípa òwò ṣíṣe, àbí yálà nípa nǹkan míì bẹ́ẹ̀ tó pọ̀. Ẹ jẹ́ ká lọ sínú odù Ifá ti Ọ̀rúnmìlà. Ogbè lọ́tùn-ún, òtúrá lósì, tí Ifá sọ pé tomini-ngóri, tomini-ngóri. A dífá fún Ọ̀rúnmìlà, Ifá máa máya rẹ̀ nígbó àìkú. Tomini-ngóri, tomini-ngóri. A dífá fún Ọ̀rúnmìlà, Ifá máa mọ́mọ rẹ̀ nígbó àìkú. Ìwọ máa jó kiri, ìwọ máa yọ̀ kiri, igbó àìkú la mọ́mọ rẹ̀ wọ̀, ìwọ máa jó kiri. Ifá títẹ̀, òun ni à ń pè pé èèyàn wọ igbó àìkú. Àwọn àṣírí kan rọ̀ mọ́ ifá títẹ̀ tó jẹ́ wípé lóde ìṣáláyé tí èèyàn ò bá tí ì tẹ ifá, ó lè ṣeé ṣe kó dàbí wípé inú òkùnkùn ló wà. Ifá títẹ̀ kò ń ṣe ohun tí èèyàn ṣe tá a sọ pé bóyá mo ti ṣògùn owó tó yẹ kí n ti rówó, ṣùgbọ́n láti lè mọ ìrìn àjò ẹni ní àyájọ́ ọjọ́ tí olórí ń gbórí, tí alámọ̀ ń dámọ̀, tí oníkálukú tí ó yan ìpín ní ọ̀dọ̀ Olódùmarè. Àwọn méjì kan ń bẹ tí Olódùmarè fún ní àǹfààní láti lè wà níbẹ̀. Ọbàtálá, Ọbàtárìṣà, mọrimọrí tó mọrírì ẹ̀dá ẹni, olórí ọlọ́jà gbogbo òrìṣà pátápátá, àti Ọ̀rúnmìlà èrèdè àlọ́, baba ọgbọ́n. Àwọn ni wọ́n wà níbẹ̀. Olódùmarè ní ìwọ Ọ̀rúnmìlà, tó o bá délé ayé, ẹni tí tọ̀dọ̀ tiẹ̀ ò bá sunwọ̀n, tíṣẹ̀dá rẹ̀ ò bá fẹ́ bá mu, àbí kò mọ̀, ìwọ ni atórí ẹni tí ò sunwọ̀n ṣe. Ọ̀rúnmìlà, ìwọ ni ẹlẹ́rìí ìpín, the witness of destiny. Ìwọ tó wà níbẹ̀ nígbà tí wọ́n yan ìpín. Bí èèyàn bá yan ìpín, tọ́rọ̀ rẹ̀ tí ò bá lójútùú, bóyá yálà àdojúkọ ẹlẹ́yẹ ayé, àdojúkọ ogun ìdílé, àdojúkọ oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀, ó lè fà á kí èèyàn wà lójú kan bí odò adágún. Ṣùgbọ́n tí ó bá ti lè sádífá, ìwọ Ifá ni kí o tọ́ sọ́nà, kí o yọ́ kúrò nínú èèwọ̀. Àbó lè délé ayé tó jẹ èèwọ̀. Ọ̀pọ̀lọpọ̀ kọ́ láyé ń ṣe tó jẹ́ wípé nípa èèwọ̀ jíjẹ, òun ni ìrìn àjò rẹ̀ fi ń dàrú. Tí nǹkan bá ti ń dùn lọ, tó bá ti dàsìkò ìgbà tó jẹ èèwọ̀, nǹkan á tó rújú padà. Eléyìí là á pè ní ifá títẹ̀. Ifá títẹ̀ fún ara titi ẹni, kì í ṣe fún ẹnì kankan. Ògbóni association ni. Ògbóni ó jẹ́ ìkórajọpọ̀ àti ìmọ̀jọpọ̀ àwọn àgbààgbà, àwọn ogbó ẹni, àwọn tí wọ́n jẹ́ arúgbó, àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà. Ìgbàgbọ́ ni wípé gbogbo ẹni tó bá ti jẹ́ awo, àgbàlagbà ni wọ́n. Àwọn ìlú kan wà tó jẹ́ wípé títí di ìgbà yìí, láti ìgbà tí a ti ń bá ètò ìṣèjọba ìlú náà bọ̀, tó jẹ́ wípé ògbóni ló sì ń ṣe àkóso wọn. Irú fún àpẹẹrẹ Ẹ̀gbá, Aké, ògbóni òun ló sì ń ṣe àkóso wọn títí di ọ̀la. Bẹ́ẹ̀ náà ni ní Ìjẹ̀bú, Òṣùgbó ló sì ń ṣe àkóso wọn. Bẹ́ẹ̀ náà ni láwọn ìlú míì bẹ́ẹ̀ tó jẹ́ wípé ìṣẹ̀dálẹ̀ wọn òun ni wọ́n fi ń ṣe àkóso.
kó tó di wípé lọ́balọ́ba dé, kó tó di wípé ìjọba dé, kó tó di wípé òyìnbó kó wa ní ẹrú, ìgbà náà ni ògbóni ti ń to ìlú. Ògbóni ní ìkóra ẹni jọ pọ̀ láti lè fi àṣírí àti odokun ọkàn tọ́ra ẹni tán gẹ́gẹ́ bí ọmọ ìyá kan náà. Ìparapọ̀ àti ìpanupọ̀ láti jọ ṣe àtúnṣe nǹkan àbí láti jọ ṣe àkóso nǹkan. Àwọn wo ni wọ́n fi ọba jẹ? Ògbóni òun ni wọ́n fi ọba jẹ. Tí ìlú bá dàrú, tí ìlú ò bá rójú, ògbóni òun ni wọ́n ń tún ìlú ṣe. Ta ni ó ní ètùtù ìlú? Ògbóni òun ló ní ètùtù ìlú. Kó tùbà kó bẹ́ẹ̀ ló ṣe máa gbè mí tọ́rọ̀ mi á máa dáa. Ó yàtọ̀ sí wípé àjọ kóra ẹni jọ pọ̀, àjọ wà láwùjọ kan tó jẹ́ wípé àjọ ń gbàdúrà sí Olódùmarè láti pàṣẹ ẹ̀dàn mímọ́. Tó bá di ọjọ́ míì, á tún mú ìtàn àti àlàyé púpọ̀ wá nípa ìjì ẹlẹ́mẹ̀rẹ̀, ọ̀rọ̀ tó sọ nípa ẹ̀dàn. Báwo ni ó ṣe wá, irú ìgbàgbọ́ wo òun ni ó rọ̀ mọ́, tó jẹ́ wípé títí di ọ̀la tí àwọn ọmọ mọlẹ̀ tí a bá ti ń pè é, ó ń dá wa lóhùn. Ẹ jẹ́ ká wádìí nǹkan tí ò bá yé wa. Ní tí ò bá yé wa, ẹ jẹ́ ká wádìí ẹ̀. Ẹ jẹ́ ká wá ìmọ̀, ẹ jẹ́ ká wá òye lọ́wọ́ àwọn àgbàlagbà. Bí o bá fẹ́ tẹfá, tẹ àwọn babaláwo onímímọ̀ lọ. Tí o bá fẹ́ ṣawo, àwọn awo tí kì í ṣawo àparò, awo tó jẹ́ awo alájé, awo ọlọ́rọ̀, awo tí ń lani, tó ń gba aṣọ òṣìpò lọ́rùn ẹni, tí wọ́n ń dáṣọ àṣírí boni, òun ni kẹ́ jẹ́ ká ṣe. Ọláògùn Adégbóyèga Ifátúndé lórúkọ mi. Olúayé ọba rẹ̀ Ògbóni Alájẹ àgbáyé. Inú ayé láyé wà, ẹni táyé báyé á mọ̀ wípé kò sí aburú nínú ká gbìyànjú síra ẹni kí ìgbésí ayé ẹni lè dá. Òjé Ìpẹ̀tù ni mí, ọmọ arọ́tíwẹ̀ bí òjò, ọmọ sàkìtì wọ́n ọmọ làṣọ ìgbárò. Mo kí gbogbo wa wípé ìlú Ìbàdàn ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ẹ ṣé o, àkó ètò lénìí.